Ọba Adewale o. Ẹ jire bi o. Bi oloko jire bi o jire kokan mi. Ti ọba mi ba ti jire abuse buse. Ọba ni e ba lori ohun gbogbo. Kini yun ni e se ko loju. Asegun nile, asegun loko. Ọba mi arija masa. Arogun ma sojo. Asegbe, apagbe, agbagbe. Ọba Adewale ọmọ Adisa fi tẹlẹ. Kábíyèsí mo kí ọ. Ọba tó láṣẹ lẹ́nu bí ilẹ̀kẹ̀. Yes, it's me. Ta ló tó gbé náà wojú ọba? Ọba ọmọ náà. Èmi fúnra mi, ọba àpagbé, àṣegbé, the lion himself. Who dares me? Who dares me? Kábíyèsí o, ojú oró ni ẹ ti bá wọn lékè omi, omi. Oṣì bàtà ni ẹ ti bá wọn lékè odò. Ọba mi tó rojọ́ ilẹ̀ tó jàre. Ọba Adewale o. Àríkọ́. Who are those people on my list today? It's just that man that is owing you 10 tubers of yam. That man and those people you told not to go to farm, that whoever wants to go to farm, you will always come with 50% of the harvest, my king. Chero, you are you. Three good days. Three good days. For the woman that refused to bring the 50% of the farm produce. Kí ló fi ń ṣe tẹ́lẹ̀? Go and burn it. And for that man that refused to bring my tubers of yam as the kábíyèsí, go and get me his wife. Kẹ́fẹ́. Àríkọ́. Go. Kábíyèsí o, I beg to take my. Guys, go and tell the maiden to lay my bed. The lion want to rest. Ọmọ Abikimbo kí ọ. Ikú rí ọ sá. Àrùn rí ọ fèrége. Ẹ ti ṣẹ́gun ṣó. Ẹ má ti ṣẹ́gun àwọn ọ̀tá yín. Ọba kìnìún Adewale o, kábíyèsí o.